your majesty. Ride on over the world, ride on over the death and grave, ride on forevermore. Ride on in your majesty, ride on over the world, ride on over the death and grave, ride on forever. Jesus, ride on in your majesty, ride on over the world, ride on over the death and grave, ride on forevermore. Oh, Jesus, ride on in your majesty, ride on over the world, ride on over the death and grave, ride on forevermore. Jọba Olúwa, jọba nínú ògo rẹ̀, jọba lórí ayé, jọba lórí ibojì, jọba títí ayé. Jọba lọ, jọba nínú ògo rẹ̀, jọba lórí ayé, jọba lórí ibojì, jọba títí ayé. Ride on to swallow up the death, victory over the grave. The power of sin must be vanquished. Ride on forevermore. Ride on to swallow up the death, victory over the grave. The power of sin must be vanquished. Ride on forevermore. Ride on Jesus. Ride on your majesty. Ride on over the world, ride on over the death and grave, ride on forevermore. Ride on Jesus, ride on your majesty, ride on over the world, ride on over the death and grave, ride on forevermore. Jọba Olúwa, jọba nínú ògo rẹ̀, jọba lórí ìwé, jọba lórí ibojì, jọba títí ayé. Hosanna to the Son of David, right on forevermore. Hosanna in the highest,
Hosanna to the King. Hosanna to the Son of David. Ride on forever. Ride on Jesus. Ride on in your majesty. Ride on over the wall. Ride on over the earth. Ride on forever. Ride on in your majesty. Ride on over the wall. Ride on over the earth. Ride on forever. Ride on the Lord. Nobody knows the way. Jọba lórí ayé, jọba lórí ikú ìfojú, jọba títí ayé. Olùbùkún ni Olúwa wa, tó mọ lórúkọ Olúwa. Olùgbàlà máa gẹṣin lọ, jọba títí ayé. Olùbùkún ni Jésù wa, tó mọ lórúkọ Olúwa. Olùgbàlà máa gẹṣin lọ, jọba títí ayé. Jọba Olúwa, jọba nínú ọjọ́ rẹ̀. Jọba lórí ayé, jọba lórí ikú ìbòjì, jọba títí ayé. Ìjọba rẹ̀ gbà, jọba nínú ọgọ́ rẹ̀. Jọba lórí ayé, jọba lórí ikú ìbòjì, jọba títí ayé. Má jọba lọ, jọba nínú ọgọ́ rẹ̀. Jọba lórí ayé, jọba lórí ikú ìbòjì, jọba títí ayé. Jọba lórí ikú ìbòjì, jọba títí ayé. Jọba lórí ikú ìbòjì, jọba títí ayé. Má jọba lọ o, jọba lórí ikú ìbòjì, jọba títí ayé. Jọba rẹ̀ kò mọ́ wá, jọba lórí ikú ìbòjì, jọba títí ayé. Ikú lágbára mọ́, jọba lórí ikú ìbòjì, jọba títí ayé. Ó ti gbé ikú ní ìṣẹ́gun, jọba lórí ikú ìbòjì, jọba títí ayé. Ikú olóòrẹ́dá o, jọba lórí ikú ìbòjì, jọba títí ayé. Ìsà òkú lágbára, jọba lórí ikú ìbòjì, jọba títí ayé. Ó bà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀, jọba lórí ikú ìbòjì, jọba títí ayé. Àti Sátánì ṣubú, jọba lórí ikú ìbòjì, jọba títí ayé. Má jọba lọ o, jọba lórí ikú ìbòjì, jọba títí ayé. Jọba Olúwa, jọba lórí ikú ìbòjì, jọba títí ayé. Jọba Olúwa, jọba nínú ọjọ́ rẹ̀. Jọba lórí ayé, jọba lórí ikú ìbòjì, jọba títí ayé. Má jọba lọ, jọba nínú ọjọ́ rẹ̀. Jọba lórí ayé, jọba lórí ikú ìbòjì, jọba títí ayé. Má jọba lọ, jọba nínú ọjọ́ rẹ̀. Jọba lórí ayé, jọba lórí ikú ìbòjì, jọba títí ayé. Praise the Lord.
Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Amen. Amen. Gbogbo wa ni mo kí káàbọ̀ pàápàá fún ìsinmi ti èní. I welcome everybody, especially for this Sunday service. Ó sì kí wa fún ti àyájọ́ ìsìn ti ìsinmi ọpẹ́. And I greet everyone on this Palm Sunday. Mo sọ wípé I say, làálàá Jésù lórí wa kò ní já sí asán lórúkọ Jésù. Amen. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, Well, before I proceed, mo fẹ́ ká gbàdúrà. I want us to pray. Mo fẹ́ kó o gbàdúrà yìí. I want you to pray these prayer points. Sọ fún Ọlọ́run. Tell God, Gbogbo tí wọ́n pè ní àjàgà àmúbọ́. everything calling at the yoke of not getting it to the end. Every yoke of get and lose. Mímú kó sì bọ́. Gbogbo àjàgà àmúbọ́. Every yoke of get and lose. Ẹ máa pariwo pé kó máa fọ́. Say break. Máa fọ́ lórí ayé. Break over my Gbogbo tí life. wọ́n pè ní àjàgà àmúbọ́. What's anything called follow yoke God. of get and lose? Break in the name of Jesus. Orúkọ Jésù. Ọlọ́run ayérayé gbogbo tí ń jẹ́ àjàgà àmúbọ́. Everything called the yoke of get and lose. Ẹ máa fọ́. Break. Lórúkọ Jésù ẹ In máa the name fọ́. of Jesus, break. Gbogbo àjàgà àmúbọ́. Every yoke Ẹ of get fọ́ and lose. lórúkọ Jésù. Break in the name Ẹ of máa Jesus. fọ́ lórúkọ Jésù. Break in the name of Gbogbo Jesus. àjàgà àmúbọ́ Every rere. yoke of get Ẹ and máa lose. fọ́. Break. Ẹ máa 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 fọ́. Break. Gbogbo àjàgà àmúbọ́. Every yoke of get and lose. At the edge of breakthrough. Ní ìkórìtà ẹ̀rí. At the edge of testimony. Lórúkọ Jésù ẹ máa In the fọ́. name of Jesus. Pẹ̀lú Break. iná. By Ẹ fire. máa fọ́. Break. Ẹ máa fọ́. Break. Ẹ máa fọ́. Break. Ẹ máa fọ́. Break. Gbàdúrà yẹn Pray dáadáa. this prayer point Gbà very pẹ̀lú well. ìtara. Pray it zealously. Iná kún àdúrà rẹ. Add fire to your prayer. Gbàdúrà dáadáa. Pray very well. Ẹ máa fọ́. Break. Gbogbo àjàgà tí kì í jẹ́ kéèyàn ó lẹ́nu Every ọ̀rọ̀. yoke that doesn't that don't want to have testimony. Gbogbo àjàgà tí mú kí ayé ènìyàn wà nípò bákan náà ni. Every yoke that makes one's life to be the same. Gbogbo àjàgà tí ń sọ ní ìdáláìmọ̀ ṣe. Every yoke that turns one to failure. Ẹ̀yin àjàgà tí ń mú ní mọ́lẹ̀ sójú kan ṣoṣo. Yoke that ties one to a point. Ẹ máa fọ́ pẹ̀lú Break iná. by fire in the name Ẹ of fọ́ Jesus. pẹ̀lú iná. Break by fire. Túrà Jésù Kristi Olúwa wá. In Jesus' name we've Ṣé àmì prayed. dáadáa? Amen. Yá gbàdúrà kejì. Let's pray the second prayer point. Sọ wípé gbogbo agbára tí ń jà mí ní olè ohun rere. Say every power robbing me of goodness. Mo sọ wípé Olúwa pín wa níyà Say lónìí. Lord, separate us today. Gbogbo agbára tí ń jà mí ní olè ohun rere. Every power robbing me of goodness. Ẹ jọ̀wọ́ mi. Release me. Olúwa ṣe ìpínyà. Separate Ó yá us. pariwo àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Gbogbo agbára Every power tí ń jà mí ní olè ohun rere. robbing me of goodness. Òpin tẹ́bà yín lórúkọ Name Jésù. that's come in the name of Ó yá Jesus. Olúwa ṣe ìpínyà Lord, láàrin wa. separate us. Ṣe ìpínyà. Separate us. Ṣe ìpínyà. Separate us. Ṣe ìpínyà. Separate us. Ṣe ìpínyà. Separate us. Ẹ já ọwọ́ yín lára mi. And take off your hand, my Gbogbo body. ẹ̀yin agbára Every tí ń power jà mí lólè ohun rere. robbing me of Tí ń goodness. fọgbọ́n jí ohun rere mọ́ mi lọ́wọ́. Stealing goodness, stealing Ó spirit tó my àkókò life. báyìí. It is time now. Olúwa ṣe ìpínyà. Lord, separate us. Ṣe ìpínyà láàrin Separate wa. us. Ó tó gẹ́. It's Ṣe time. ìpínyà. Separate us. Olè ara. Olè Physical robber, ẹ̀mí. spiritual robber. Olè àárín alájọbí. And the robbers Olè of ilé the siblings. bàbá Robbers mi. of father's Ó pẹ̀lú house. olè òkùnkùn. Every evil Tí ń fi robber. àrékèrèkè jà mí lólè òkùnkùn. Robbing all my goodness. Kí ohun rere mọ́ mi lọ́wọ́. Robbing goodness in my life. Lórúkọ Jésù. In the name of Iná Jesus. ṣe ìpínyà Lord, láàrin wa. separate us. Ẹ̀jẹ̀ Jésù ṣe Lord, just ìpínyà láàrin wa. separate us. Ẹ̀mí mọ́ pín wa Holy níyà. Spirit, separate us. Gbàdúrà yẹn pẹ̀lú ìtara. Pray the prayer point zealously. Wàdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we have prayed. There is a document Àkọsílẹ̀ kan wà. meant for somebody, Àtọ́ wà fún ẹnìkan. meant for his promotion. Tó wà fún ìtẹ̀síwájú àti ìgbéga rẹ̀. Ṣùgbọ́n tí wọ́n jòkó lé, But it is been seated upon. wọ́n jòkó lé tipẹ́tipẹ́. It has been seated upon for a long time. Mo fẹ́ kó pariwo gbà. I want you to pray out. Wàá máa ní gbogbo ètò ìgbéga tí Ọlọ́run ti ṣe fún mi kí a tó bí mi pàápàá. Every
every plan of promotion that God had done for me before I was born. ṣùgbọ́n tí ọ̀tá jòkó lé. But enemies had sat on tí you. òkùnkùn ilé bàbá mi jòkó lé. Darkness of my father's house has sat on wàá you. pariwo. You will cry out. olúwa fi ọwọ́ iná gbà fún mi. Lord, you come out of fire for àwọn me. tó jòkó lé olúwa fi kú sí wọn Sit on nídìí ó yá them, pariwo uproot them with àdúrà. fire. orúkọ Jésù ẹ̀mí mímọ́ wò gbogbo ètò ìgbéga mi All my ìwé plans of ìgbéga mi promotion, my àkọsílẹ̀ ìgbédìde mi document of èyí tó upliftment ti wà ká tó bí that mi had been before I tí was wọn born. náà ti ṣètò kí n tó That wáyé God had prepared before I was agbára born. òkùnkùn ilé bàbá mi Powers jókòó of lé darkness, my father's tí house àwọn have ọ̀tá sat onílẹ̀ á on. jókòó lé And enemies have tí sat àwọn on. àjẹ́ onílẹ̀ á jókòó lé Endless witches have sat on. olúwa ti iná bọ̀ wọ́n lára God set fire on olúwa them. jẹ́ àgbà fún mi Recover it for gbà me. fún mi Recover it tí for ọwọ́ me. líle gbà fún mi With the mighty tí ọwọ́ hand. iná gbà fún With mi the fire. gbà fún mi Recover it for me. gbà fún mi Recover it for me. kí n má bàa wáyé For aláyé me not to come to this kí n world má in bàa faith. sìn wọ́n wá For me not to come to this kí n world má in bàa faith. ṣerú For me ẹgbẹ́ not mi to be kí ilẹ̀ circumvented. dé ipò tí wọ́n ti máa sọ pé ọlọ́run mi ń dára Take to my position and olúwa gbà fún mi But recover it for me. gbàdúrà yẹn dáadáa Pray the prayer point very well. dáadáa. Pray the prayer point very well. àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. kákó tún gbàdúrà yìí. To pray this prayer point, wàá máa sọ wípé you will say, gbogbo ohun tí òkùnkùn ti gbè sínú àgọ́ ara mi. everything darkness has planted in my body system tí kìí jẹ́ kí ìgbéyàwó kó ṣiṣẹ́. and doesn't allow marriage to work. nínú ìran wa nínú fámìlì kìí jẹ́ kí ìgbéyàwó ṣiṣẹ́. And in your generation, your family, Nínú kó jẹ́ wàhálà. marriage does not work. It will end up in problem Nínú kó and jẹ́ calamity. ogun. It will end up in ó disaster jẹ́ pé kò battle. sí bẹ́ẹ̀ tẹ bẹ̀rẹ̀ dáadáa tó. No matter how good it started, nígbà tó bá dé ìkórìtà kan. at a point, ẹ di ọ̀tá ara yín. you become enemies of each other. mo fẹ́ kó o pariwo I want you to cry out and pray very well. kó o tí ọ̀tá gbè sínú àgọ́ ara. Every day, enemies are plotted in my body. tí kìí jẹ́ kí ìgbéyàwó ṣiṣẹ́. That doesn't allow marriage to work. Olúwa. Lord, ó ti dáko. it is time. Olúwa tí jáde lára. Push it out of my body. fèèná tí jáde. Push ó it yá out by pariwo fire. àdúrà. orúkọ Jésù. ẹ̀mí mímọ́ o. gbogbo tí ọ̀tá gbè pamọ́ sí Anything lára. enemies are tí plotted. kìí jẹ́ kí ìgbéyàwó And doesn't ṣiṣẹ́. allow marriage to work. kìí jẹ́ kó ṣiṣẹ́. It doesn't allow marriage to ẹ ò work. bá péyàwó fẹ́ òmíràn. If you don't separate the ẹ money ò of bá one, péyà ẹ ó lálẹ́. don't separate, you have ẹ ò concubines. bá péyà ilé Don't á máa separate, you gbóná. have a battle at home. bẹ́ ò bá péyà ẹ ò Don't ní separate, lọ́mọ. you don't have children. Olúwa tí jáde. Don't push it out. tí jáde. Push it out. tí jáde. Push it out. tí jáde. Push it out. fèèná tí jáde. Push it out by Ẹ̀mí fire. tí jáde. Holy Spirit, push it Olúwa out. tí jáde. Push it out by Ẹ̀mí fire. tí jáde. Push it out. Olúwa tí jáde. Don't push it out. gbàdúrà dáadáa. Pray very fèèná well. kún ìtara rẹ. Be Olúwa tí merciless jáde. or push it out. wà á nítorí àwọn ọmọ rẹ. Pray because of your children. In Jesus' mighty name we have prayed. Amen. mo fẹ́ kó o gba eléyìí sí. I want you to pray this one as well. wàá sọ wípé You will say, gbogbo ìdè tó farapamọ́. every hidden bondage, ìdè tó farapamọ́. hidden bondage, wàá kárí pé everything ló ń struggle so fún. that you are struggling for everything. nǹkan tí ojú kékeré tó kẹ́yẹ kó fi sùúrù achieve wà Little wà thing you lẹ́nu need ẹ̀ to sáá. achieve with no stress, you'll be there doing it struggling. ìdè tí ò ní kó mọ́ look fresh. The bondage that doesn't allow you not to look fresh. ìdè tí ò ní kó mọ́ look handsome. The bondage beautiful. that makes you to look handsome and beautiful, ṣùgbọ́n tó farapamọ́. but is hidden. wọn à mọ̀ pé ìdè kan dé Don't know gbogbo that- tó dára nú ayé rẹ̀. There is a bondage binding all the good things in your life. gbogbo àlá rẹ ló wá wà awkward. All your dreams are awkward. wà á pariwo. You cry out. gbogbo ìdè tó farasin. Every hidden bondage èyí tó dè mí tó dè ògo mi tó dè àyànmọ́ mi tó dè ìṣerere mi. that has binded my life, my destiny, my goodness, and Bàbá everything ní about this to já me. Say, já pray, já pray, já ó pray. yá pariwo àdúrà orúkọ Jésù gbogbo ẹ̀yin ìdè tó dè mí tó Every farasin. hidden bondage that binds tẹ̀lé àyànmọ́ mi tẹ̀ dé bind ògo my mi destiny, my glory, tẹ̀lé ìṣerere mi. binds my ó yẹ goodness. ẹ máa já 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 iná já. Fire break them.
bàbá a dúpẹ́ fún tẹ́ ẹ ṣe lọ́wọ́lọ́wọ́. Father, thank you for what you are doing presently. a dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀. Thank you for your mighty hand. Fúra ní orúkọ Jésù Kristi Olúwa wa. Jesus' name we pray. Bàbá wa lẹ́ẹ̀kan sí àfihàn ògo fún yín torí pé ẹ dára púpọ̀. A dúpẹ́ torí pé àánú yín wà síbẹ̀, agbára yín wà síbẹ̀ fún àwọn iṣẹ́ ìtúsílẹ̀ àti ìwòsàn tẹ́ ẹ ti ṣe. Olúwa gba ọpẹ́ ẹ wa. Amen. Gba ọpẹ́ ẹ wa. Amen. Gba ọpẹ́ ẹ wa. Amen. Ògo ni forúkọ ọmọ yín. Hallelujah. Ní wákàtí a lọ sínú ọ̀rọ̀ rẹ, Olúwa bá wa sọ ọ̀rọ̀. Amen. Farahàn wa. Amen. Kógo jẹ́ ti yín o. Amen. Jésù Kristi Olúwa wa. Amen. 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 In Jesus' name. Lẹ́ẹ̀kan sí mo kí wa kú ìsinmi ní. Once again, I greet everyone. Happy Sunday. Mo sì kọ́ ẹ pé a kú ti àyájọ́ ti ìsinmi ọpẹ́. And happy Palm Sunday celebration. Èyí tó bẹ̀rẹ̀ léni. Which started today. Praise the Lord. Hallelujah. Mo fẹ́ bá a sọ lórí àkòrí kan I want pàtàkì. to share an important topic with Èyí you. tó nílò àbójútó àti ìkíyèsára. Which needs carefulness and consideration. Pápá nínú àkókò tá a wà tí àjàkálẹ̀ àrùn káàkiri gbogbo orílẹ̀-èdè ayé yìí. Especially in this pestilential period. Ẹ jẹ́ ká across the globe. kíyèsára. Let us be very careful. Mo pe àkòrí náà ní. I call the topic Àyálò ìkookò, invasion by wolves. àwọn àyálù ìkookò. Àyálò àwọn ìkookò. The invasion by wolves. A fẹ́ wo ẹsẹ̀ Bíbélì mẹ́ta tó ṣe pàtàkì. I want to briefly examine 3 important Bible passages. Èkéné. Number 1, Ìrere Mátí orí ìkeje. at the Gospel according to St. Matthew chapter 7, Ẹsẹ̀ ìkarùndínlógún. verse 15. Ẹ máa kíyèsí àwọn èké wòlíì tí ó tọ̀ yín wá ní àwọ̀ àgùntàn ṣùgbọ́n apanijẹ ìkookò ni wọ́n nínú. Èso wo ni ẹ̀yin yóò fi mọ̀ wọ́n? Ènìyàn a máa ká èso àjàrà lórí ẹ̀gún ọ̀gàn tàbí èso ọ̀pọ̀tọ́ lára ẹ̀wọ̀n. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ gbogbo igi rere ní so èso rere ṣùgbọ́n igi búburú ní so èso búburú. Ṣé ravenous wolves. Àwọn ìkookò apanijẹ. Ẹ jẹ́ ká wo èkejì. Let's check the second one. Ìrere Mátí orí ìkẹwàá. At the Gospel of St. Matthew chapter 10, Ẹsẹ̀ ìkẹrìndínlógún. verse 16. Wo, mo rán yín lọ gẹ́gẹ́ bí àgùntàn sáàrin ìkookò. Nítorí náà kí ẹ̀yin kí ó gbọ́n bí ejò, kí ẹ sì ṣe oníwà tútù bí àdàbà. Ṣùgbọ́n ẹ ṣọ́ra lọ́dọ̀ ènìyàn, nítorí wọ́n fi yín lé àjọ ìgbìmọ̀ lọ́wọ́. Ẹ ṣé. Wọ́n sì nà yín nínú sínágọ́gù wọn. Ẹ jẹ́ àwo ìkẹta. And let's check the third one. Iṣẹ́ àwọn àpọ́stélì orí ogún. Act of Apostles chapter 20, Láti ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. from verse 29. Nítorí tí èmi mọ̀ pé lẹ́yìn lílọ mi ìkookò búburú yóò wọ àárín yín ní àìdá agbósí àti láàrin ẹ̀yin tìkára yín ni àwọn ènìyàn yóò dìde tí wọ́n máa sọ̀rọ̀ òdì láti fa àwọn ọmọ ẹ̀yìn sẹ́yìn wọn. Nítorí náà ẹ máa ṣọ́ra kí ẹ sì máa rántí pé fún ọdún mẹ́ta èmi kò dẹ́kun àti máa fi omijé kìlọ̀ fún olúkúlùkù ní ọ̀sán àti ní òru. Ǹjẹ́ nísinsìnyí ará, mo fi yín lé Ọlọ́run lọ́wọ́ àti oore ọ̀fẹ́ rẹ̀ tí ó lè gbé yín dúró tí ó sì lè fún yín ní ìní láàrin gbogbo àwọn tí a sọ di mímọ́. Èmi kò ṣe. Praise the Lord. Hallelujah. This is a special message. Ìwàásù tí ó yàtọ̀ lélẹ́yìí. To everyone that hears me now. Sí gbogbo ènìyàn tó ń gbọ́ mi nísinsìnyí. There is epidemic of wolves. A ní àjàkálẹ̀ àrùn àwọn ìkookò. That has infiltrated into the church of God. Eléyìí tí ó ti wọ inú ìjọ Ọlọ́run. Houses of God has been bombarded Àwọn by ilé these wolves. àwọn ilé Ọlọ́run ni àwọn ìkookò yìí ti kọlù ni wọ́n ti They yalu. are bombarded everywhere. Àwọn ti yalu gbogbo ibi.
ó burú jáì débi wípé It is terrible àwọn tí wọ́n ní ẹ̀mí tí ń mọ ẹ̀mí yàtọ̀. to the extent that those who have the discerning spirits, láwọn orí òkè tí àwọn èèyàn ń lọ pẹ̀lú ìrọ̀rùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ In wọ́n the ti fẹ́ mountains sọ aláàbò síbẹ̀. where people used to go with ease before, are now being guarded by security orí personnel. bí ọ̀pọ̀lọpọ̀ lẹ máa rí. And because you see many, wọ́n á múra bí òṣìṣẹ́. they will dress like workers. èdè yẹn tí mo fi advice gbogbo àwọn òṣìṣẹ́ nínú iṣẹ́ ìránṣẹ́ sí farm láti máa lo táàgì wọn. And that is why I enjoy all workers in CFAM to always use their tag, ká lè dá wọn mọ̀. so we can identify them. ọ̀pọ̀ yóò máa rìn bí ẹni pé òṣìṣẹ́ Many ni. will be walking as if they were workers, wọ́n bá ti wọ̀ tó tí wọ́n wò sí. and once they look around, wọ́n bẹ̀rẹ̀ sí ní rí ìran. and they will start seeing visions. wọ́n bẹ̀rẹ̀ sí ní rí àwọn ìṣípayá. They will start seeing revelation. wọ́n mọ̀ ríran. They will be seeing visions. wọ́n mọ̀ rí ìṣípayá. They will be seeing revelations. ìbò bá pẹ́ ní ọmọ sọ pé And later on, tẹ bá dẹ̀ lè lọ síbi so báyìí if you báyìí can go to such place, a lè mú yín lọ bí báyìí I báyìí can take you to such a place. kí hallelujah. Hallelujah. arábìnrin kan ti wà There is a woman tó jẹ́ medical doctor who is a medical doctor, tó ti struggle láti gbà níbi tó há sí. struggling to deliver her where she's entangled. ó wá síbi ìpàdé àdúrà And she came for prayer meeting, ọmọ rẹ̀ náà jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. and the mother sat beside her, ìkòkò bá dé and the wolf came ó bá sọ fún mi pé and told her that, báyìí lolúwa wí. thus saith the Lord, olúwa sọ pé the Lord lọ́kàn said, rẹ̀ I'm your husband. màmá rẹ̀ ni wọ́n dà lóhùn nǹkan sórí rẹ̀ ni. The mother said, don't mind this person, he's eléyìí mine. bẹ́ẹ̀ náà lolúwa ti wí. Is that how God speaks? ṣùgbọ́n nígbà tí ó sọ àsọtẹ́lẹ̀ méjì About by the time he would say two prophecies, tó sì jẹ́ òtítọ́ and gidi it was pure truth, wọ́n gbà á gbọ́ they as believed him, wọ́n sì tẹ̀lé e lọ. and they followed him, ó sì fẹ́ and he married her, ó bá dàpọ̀ he copulated with ó her, lóyún. she became pregnant. Nígbà tí wọ́n bímọ By the time they would give birth, wọ́n fẹ́ẹ́ lè gé gbogbo wúńbù rẹ̀ tán. the womb was almost cut away, ó sì ọmọ sì wà. and the child ìyá náà survived. wà. The mother ṣùgbọ́n survived. lọ́jọ́ kan But one day, òun kàn jáde lọ. she went out. ìgbà tó máa padà By dé the time she would come back, arákùnrin ti páàkì wẹ̀ ó ti sá the lọ. man had packed all his loads and run away. ìkókò ni yóò tó tẹ lọ wẹ́lò mìíràn tí ó tún bù jẹ. He is a wolf. He will have gone to look for someone else to devour. ìgbà ẹlẹ́sẹ̀ padà ni wọ́n fara hàn. And that is when they came ohun tó back. ní wárí rẹ o. This is what we have ebi experienced. àdúrà báyìí báyìí làwọn ti We pàdé rẹ o. met him in a social prayer meeting. níbẹ̀ pàdé rẹ ta lẹ sọ fún. When you met him, who did you tell? ẹ kíyèsára Be very careful. fún àwọn ìkókò. Because of those ẹ̀yin wolves, ọmọ ọlọ́run children of God, ìkókò wà láàrin wa. there are wolves amidst us. Some will come with outstanding conversion stories. Àwọn kan máa wá pẹ̀lú ìtàn ìyípadà àti ìgbàlá wọn. wọ́n sọ fún yín wípé I'm telling you that. ìtàn ìyípadà tó lárinrin. And they will come with a spectacular conversion story. nígbà táwọn wà nínú ẹgbẹ́ òkùnkùn. When they were àwọn nílé sísàlẹ̀ omi. a narcotic àwọn ní member, sínú they had igi. àwọn ní houses sórí around the world, on the òkè. àwọn ní mountains, sófurufú. in the firmament. ẹni tí ò bá ní ẹ̀mí tí mọ ẹ̀mí yàtọ̀ inú rẹ̀ á wá dùn. Anyone who doesn't have the Holy Spirit be so a ní glad. ẹja ńlá ni ìwà wọn gbé. Now we've caught a big wig. ẹ̀fà èèyàn ńlá làwọn jèrè ọkàn And rẹ̀. we've won the soul of a big wig. láì mọ̀ wípé ìkókò ni. And not knowing that such is a wolf. kí hallelujah. Hallelujah. kí hallelujah. Hallelujah. àwọn ọ̀tá ti ń kó àwọn ìkókò jọ sínú agbo ìjọ Ọlọ́run kó lè gbógun ti kìrìsìtẹ́nì. Our enemies are láti lè now bà ayọ̀ wọn jẹ́. enemies are now assembling wolves in the midst of Christians so they can wage war against them and dent their joy. àwọn lẹ́mọ̀ ti ń sọ pé They are the ones you will see who will say, ọrẹ ò ṣe pàtàkì ẹ má dá ọrẹ. offering is not important, don't give offering, ẹ má dá ìdá mẹ́wàá. don't pay your tithe. kẹ́ ẹ bá lè kú kẹ́ ẹ bá lè wà ní ipò olòṣì àti ìpọ́njú. And so you can remain a pauper and poor. ó fẹ́ kẹ́ ẹ wà ní ipò atọrọ jẹ. Wants you to be in the position of a beggar. a ò fi ipá mú ènìyàn ní sífàm láti san ìdá mẹ́wàá. In CFAM, Tàbí ọrẹ. no one is being coerced to ìdá pay mẹ́wàá wà tithe fún offering. àwọn tí
wọ́n fẹ́ kí fèrèsé ọ̀run kó ṣí fún àwọn. Tithe is meant for only those who want the windows of heaven to open unto them. ọrẹ àkọ́so. Our first fruit offering. àwọn tó nílẹ̀ tí wọ́n pè ní net breaking blessings ló wà Àwọn fún. ìbùkún tó ń já àwọn. Those who want net breaking blessings are the ones who paid. arábìnrin kan A woman, lóòótọ́ truly, bó ṣe gan ìwọ́sọ rẹ̀ ó kun lipstick tó pupa burúkú bí ẹ̀jẹ̀ báyìí. her dressing was awkward, her lipstick and everything was just like blood. ọwọ́ arẹ́rìn yẹ lọ́ọ̀kan. And she was smiling afar off. kò sọ̀rọ̀ o. She did not see a word. n mọ̀ pé tí ẹ̀rín rẹ̀ look embarrassing. And at the point when her smile was embarrassing, a nílò àti rẹ́rìn sí padà kó tó ẹni burúkú ẹ̀ sẹ́yìn. someone needed to smile back at her so she could go away. ọwọ́ arẹ́rìn. And she laughed. ọba ní And she said, dádì Daddy, ẹ pẹ̀lẹ́ sà. well done, sir. mo wá sínú ìpàdé àdúrà ni. I came for prayer meeting. mo wá san àkọ́sọ mi. I'm here to pay my first fruit offering. mo san ní last year. I paid it last year. kí n tó san. Before paying it, kí n tó rí owó ilé san. before I could pay my màá house sáré rent, káàkiri I sáré would run káàkiri. etasketa. gbọ́n mo san But I àkọ́kọ́. paid the first one. mo sọ fún yín wípé I'm telling you that mo ti ní ilé méjì I báyìí. have 2 houses now. òun ló jẹ́ kí n sáré wá mo And travel that's- láti abroad wá. And that is why I ran down here. I bẹ́ẹ̀ came tí up ń abroad. parí àdúrà mo ń padà náà nìyẹn. As this prayer meeting is concluded, I'm going back. ará àtàtì ẹ̀ nìyẹn An outsider, kì í sọmọ ìjọ. not a church member. ohun tí ọ̀tá ò fẹ́ kó tẹ àwọn èèyàn lọ́wọ́ nìyẹn. And this is what enemies don't want people to get hold of. a fẹ́ káyé wọn wà nínú ìpọ́njú. Want their life to be in torment. ẹ̀rí bá wà nínú ìpọ́njú bò ní oṣù láyè sí ọlọ́run. Anyone in torment, how will they have the possibility to say ìrònú God? àtìbànújẹ́ rẹ̀ yóò pọ̀. Their thoughts and their affliction will be so many. ó fẹ́ kán miss net breaking agenda of God for their lives. The enemies want them láti pàdánù àwọn ìbùkún tó ń já àwọn èyí lọ́wọ́ fún tí ayé wọn. ìkòkò ń sọ fún ọ ní pé má dín ńlá. And what the wolf is telling you is that you should not be tó o wà great dúró bí olòṣì síbẹ̀. and remain a pauper. kí hallelujah. Hallelujah. kí hallelujah. amen. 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 bàbá mi kan ní olúwa sọ̀rọ̀ kan lọ́jọ́ A kan. father in the Lord said something one day. ó láwọn gba owó oṣù He àkọ́kọ́ àwọn. collected his first salary àwọn mú lọ sọ́dọ̀ pásítọ̀ and he àwọn. took it to his pastor. 20 naira ní sálárì wọn. Then the salary then was 20 naira àwọn bá mú lọ. and he took it there. àwọn fún bàbá. He gave it to the man àṣé of God, bàbá ò tí ì jẹun láti ọjọ́ méjì. not knowing that Baba had not eaten for the past 2 days. àwọn bàbá yẹn gba àdúrà tó jẹ́ wípé But the man of God prayed. ó gba àdúrà. He prayed such that bàbá yẹn ọlọ́run ti bùkún fún un púpọ̀ lẹ́nu. the Lord has blessed him so much today. bàbá yẹn ní àdúrà bàbá yẹn ló yí ayé òun padà. And the man of God said it is a prayer of that man of God that transformed his òun life. ló sọ òun dá tó ń dà And lẹ́nu. this is what has made him to be what he is today. kí hallelujah. Hallelujah. ẹ máa wo àwọn ìkókò. I look at wolves. àwọn tí wọ́n wà stingy nígbà náà tí wọ́n yìí lè fi sílẹ̀ tani káwọn fúnni ní owó rárá o. Are those who are frugal and mean then, who were not ready to pay or give something then. àwọn ayé wọn ò kúkú dára. Their life is not good. ayé wọn ò tó tàwọn tó san. Their life is not as good as those who paid then. hallelujah. Hallelujah. ẹ máa wo àwọn ìkókò. I look at wolves tó dé ṣọ́ọ̀ṣì in the church tó ní kí gbogbo àwọn ọmọ ìjọ dọ̀bálẹ̀. that all members of the church will prostrate. tó wá ń la orí wọn kọjá ní kọ̀ọ̀kan. He is now walking on bó ti ń them. lakọ̀yọ ló ṣe Jesus. Walking on them say Jesus. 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 èmi ò bú ẹni yẹn o. I did not abuse of such a person. àwọn tí a dọ̀bálẹ̀ ni mo gbà pé nǹkan sórí It is wọn ò only pé. those who prostrated have something wrong with their head. lẹ́nìkan wá ń la orí rẹ How kọjá. will someone who passing your head, Ọba tó crossing pe your head, Jésù be sí. calling Jesus on it? bó o lè yẹ sọ ma pẹ́ rẹ̀ ní apostoli. How will someone have the spirit of an apostle? tí ó pe ara rẹ̀ ní apostoli. Call himself an apostle. tó sọ wípé Say, I have 7 wives mo ní ìyàwó méje péré. and I want to marry 2 additional Mo wives. sì fẹ́ fẹ́ méjì sí kó lè bá pé mẹ́sàn-án. ẹ kí agbára mi lè pọ̀ sí i. And so I can gather more power. ó fẹsẹ̀fẹ o tún tẹ̀lé irú èèyàn Why bíi don't you run away and you decided to follow such a person? àbí àlùfáà bá ti ń gbé nínú ẹ̀ṣẹ̀ When a pastor is living in sin, ẹ̀gún ń bẹ lórí àwọn ọmọ ìjọ rẹ̀ there is curse on the congregants.
torí pé kò sí ní tí wọ́n béèrè tí yóò wá sí And because ìmúṣẹ. there is nothing they ask of that will come to pass. kí hallelujah Hallelujah. kí hallelujah. Hallelujah. àwọn ìkookò wọ́n bẹ ní àárẹ̀ wa. There are wolves in our midst. kí hallelujah. Hallelujah. nígbà tí báwo ni ẹ ti máa rí àlùfáà How will you see a pastor? tí ó mú ọmọbìnrin lọ sí tí odò I take tí ó a lè kó lady bọ́sọ̀ rẹ̀ to the riverside and tell her tí ó sì to máa wẹ̀ put fún on her clothes and be bathing for her. ó tẹ̀ tó ti wá yàtọ̀ ó ti wá burú gan sìn. It is even more terrible now. ṣebí ọkùnrin náà tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ọlọ́bìnrin tó ń wẹ̀ fọkùnrin gan báyìí ní òhò. It used to be a man bathing for a woman, but now you now have woman bathing for a man nakedly. What kinds of confusion it is. Irú àwọn ìpòrúurú àti rúkèrúdò wo leléyìí? àwọn ìkókò tí ń bẹ láàrin wa. Wolves in our midst. a wá síbi tí wọ́n ti ń kọ́ wọn lótìtọ́ ọ̀rọ̀ ọlọ́run. They will come to where they are teaching them unadulterated wọ́n á word of jókòó sínú God. abẹ́sẹ̀ ní dọ́dẹ àwọn ènìyàn. They will sit there and start to ensnare wọ́n á bẹ̀sẹ̀ wọ́n sì people máa mú ẹmọ ìjọ kọ̀ọ̀kan. and thinking of how to ká ensnare máa pollute máìdì wọn. one member wọ́n á máa mú wọn lọ ní kọ̀ọ̀kan. polluting their mind èjèèjì. in twos. ìdí ni mo fi sọ pé And that is why I said, ẹ fi àmì ìdánimọ̀ sí ara aṣọ yín. let workers have their identity card on them. kí àwọn kan sì máa bójútó àwọn èèyàn kan máa wo ohun tí ń lọ. And people, there should be people who will monitor everything that is going on. so that ẹ lè dá àwọn ìkókò wọ̀nyí mọ̀ kẹ́ ẹ sì mú wọn. So you'll be able to identify these wolves and apprehend them. characteristics of wolves. Àwọn àbùdá àwọn ìkookò. ohun tẹ́ ẹ fi máa dá wọn mọ̀. Means of identifying them. wolves look like dogs Àwọn ìkookò ó dàbí ajá. but have longer head Ṣùgbọ́n ó ní orí tó ń gùn and sọ̀rọ̀. bushy tails. Àti ó sì ní ìrù tó rí yẹtuyẹtu. wọ́n máa pariwo They will be screaming láti dá àyàjá àwọn ènìyàn. in order to terrify people. wolves can live in any climate. Ìkookò lè gbé nínú ibikíbi. they have excellent vision. Wọ́n ní ojú tó rí iná dáadáa. excellent sense of smell. Wọ́n lè gbé òórùn. excellent sense of hearing. Wọ́n lè gbọ́ dáadáa. ṣe rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. These three, ó máa ń jẹ́ kí wọ́n lè mọ bí tí wọ́n ó ti sọsẹ́ lára àwọn ìjẹ wọn. it makes them to know where to operate and try to catch their praise. a wolf can smell an animal 2 miles away. Ìkookò lè gbóòórùn ẹranko bí ibùsọ̀ méjì sí ọ̀dọ̀ rẹ̀. it has 42 dangerous teeth. Ó ní eyín tó burú tó korò tó lóró 22. large stomach. Ikùn tó fẹ̀ gbẹ̀ngbẹ̀. ó lè jẹ oúnjẹ kílò 9 ní ẹ̀ẹ̀kan ṣoṣo. It can consume a food of 9 kilograms at once. bákan náà Likewise, ó lè lọ láì jẹun fún ọ̀sẹ̀ méjì. it can go on hunger strike for 2 weeks. ó yẹ kó yọ àgbà tí Jésù ń fi àwọn èké wòlíì wé ìkookò ó mọ tó sọ. You should understand that why Jesus Christ was comparing fake prophets with wolves, he knew what he was saying. arábìnrin kan A woman òun ojú Ọlọ́run fún ọmọ. was expecting God for the fruit of the womb ó bá lọ sórí òkè kan. and went to a mountain. She Lọ went bá to, a bàbá kan mountain ńbẹ̀. to meet a man there. ìyẹn bá ní bó ti ń sọ̀rọ̀ lọ. As she was Ó ní ẹgbọ́. said, "Hear, báyìí ni Olúwa wí. thus saith the Lord, àtọkọ rẹ ti gbàbọdè. the sperm of your husband he has compromised, àtọ tèmi kò gbàbọdè. and his own sperm is still original. tí àtọ tèmi bá wọlé sí ọ lára. Once his sperm enters into your body, á paradà á di tọkọ rẹ. it will change and become that of your husband, wàá sì bímọ. and you will conceive and give birth." obìnrin náà sì gbàgbọ́. And this woman believed. ó bá a dàpọ̀. This man copulated with her, ó ń bá a dàpọ̀ láti gbàdégbà. and he was copulating with her from time to time. ṣùgbọ́n ẹnìkan ó ń try láti take a picture wọn. But someone tried to take their picture.
ẹni tó bá rí obìnrin yẹn Anyone who sees the woman, á mọ̀ pé kì í ṣe tilẹ̀ yìí you know that the woman is not from here. fọ́rínà ló máa jẹ́. Happens to be a foreigner. ṣùgbọ́n But ẹ wo itú burúkú tí ìkòkò pa. I look at the evil act of a wolf. mo gbàdúrà lónìí I pray today fún àyè tẹ́ ẹ lè ṣe àmì méje tó ní for those agbára. who can say 7 powerful amen. gbogbo àyálù ìkòkò Every invasion of wolf nínú iṣẹ́ ìránṣẹ́ ti sífàm. in Sifam ministry, pàṣẹ fún lórúkọ Jésù Kristi. I ẹ máa command you. túká. Amen. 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 In Jesus' name. wọ́n lè má jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. They may not be ministers of God. wọ́n lè wá. They may wọ́n come. bá pásítọ̀. I mean the pastor. Pastor, Àlùfáà. I love you with the love of Christ. Àmọ́ fẹ́ràn rẹ bí ìfẹ́ Kristi. ẹ gba owó yìí. Have this money. ẹ máa sinmi. Have ẹ rest. lọ fún holiday. Go for holiday. ẹ ti ṣe làálàá jù. You have tó o labored bá so much. gbàrú owó bẹ́ẹ̀. If you collect such tó o money, bá lọ fún holiday if you bẹ́ẹ̀. go such holiday, èyí tí ó padà bá. what you later come back to me, ọwọ́ rẹ ò ní ká. you will not be able to handle it. ọwọ́ rẹ ò ní lè ká. You will not be able to handle it. tó o bá ti ń wò wọ́n. When you're looking at them, àwọn ni máa ń ṣe ìbẹ̀wò sáwọn ọmọ ìjọ. they are the ones who visit church wọ́n á members. ṣe ìbẹ̀wò sí ìyàwó nígbà tán mọ̀ pọ́kọ rẹ̀ ò sí ń They lé. will visit the wife when they know that the husband will be away. obìnrin tí wọ́n mọ̀ pé kò tí ì lọ́kọ. Woman who is not married, wọn aláwọn abàṣírí àwọn abẹ́wò láago mẹ́wàá ní alẹ́. they will come to visit her at 10 p.m. ìkókò ni They wọ́n. are wolves. ìkókò ni wọ́n. They are wolves. a kàn gbé àwọ̀ àgùntàn wọ̀ ni. They are just putting on sheep clothing. wọ́n lè máa wá ṣọ́ọ̀ṣì déédéé. They may be coming to church regularly, ṣùgbọ́n but ìgbé ayé wọn kò lè yí padà. Their- ìwọṣọ ayé wọn kò lè yí padà. Their wọ́n máa lifestyle- wá dáadáa bible study wọ́n máa wá gbogbo rẹ̀ ṣùgbọ́n wọn yí padà. their lifestyle cannot change, their mode of dressing cannot change. They will be coming to Bible study, coming for service regularly, but everything, the entirety of their life has not changed and it may not change. They like multiplication of non-spiritual activities in the church. Àwọn fẹ́ràn ìsọdi púpọ̀ àwọn ohun tí kì í ṣe ti ẹ̀mí nínú ìjọ. ọba ti rí nǹkan ayé When they see nǹkan afẹ́fẹ́ yẹ̀yẹ́ inú wọn máa dùn sí. things of the Ọba world, ti all ń the pọ̀ things, sí. as it is multiplying, inú wọn máa dùn ni. they will be happy about that. àwọn ló máa ń mú kí agbára Ọlọ́run kó di òkú nínú ayé àwọn ènìyàn. They are the ones who make the power of God to die in the kò lives sí of wàásù people. tẹ́ ẹ bá wà. There is no sermon you wọn kì í preach. sí bíbélì inú chọ́ọ̀chì. They don't open their Bible in the church. wọn á gbé bíbélì kalẹ̀ ní wọn máa They will wò. just drop their Bible and be looking. a máa wò pàkó bẹ́ẹ̀ tí nǹkan rẹ̀ sọnù. They will be looking as if they lost something. bẹ́ẹ̀ bá tẹ̀ wá sí. Even if they open it, bó bá jẹ́ proverb lẹ́ni kan sí Matthew náà máa wà. if you tell them to open Proverbs, they will be at Matthew. wọn á kàn máa wò ó ní They will just be kò looking at it. They are not reading anything. ìkòkò Wolves. Wolves. àwọn ló ń dá ìjà sílẹ̀ nínú ìjọ. They are the ones who cause conflict in the ohun tí church. ò yẹ kó di ogun àwọn ló ń sọdọ̀gùn. They are the ones who turn trivial issues a ní iṣẹ́ láti to dáàbò bo ìgbàlá wa o. and we have work to protect our salvation. iṣẹ́ wa ni ojúṣe láti dáàbò bo It ìgbàlá is wa o. our responsibility, it's our assignment to protect our salvation. hallelujah. Hallelujah. àwọn tí wọ́n máa ń ṣe ìwẹ̀ etí odò. Are those who bathe at the riverside. àwọn tó wá mọ àwọn lẹ máa rí tó máa ń sọ wípé kí obìnrin ó fi ẹran tútù sí itan rẹ̀ àárín itan rẹ̀ méjì kó pa ẹsẹ̀ mọ́ kó sì sùn pẹ̀lú rẹ̀ dọjọ́ kejì tó bá dọ̀ àárọ̀ ọjọ́ kejì kó ṣe é fáwọn láti jẹ. And they are the ones who will say a woman should put raw meat between her legs and sleep with it, and the following morning she should cook it for them to eat. àwọn ló máa ń prepare only perfume. And they are the ones who perform or who prepare only perfume. hallelujah. Hallelujah. àwọn perfume olóòórùn dúdùn. Only perfume. perfume mímọ́. Only perfume. àwọn ló máa ń ní ká ṣètò They rẹ̀. are the ones who prepare. àwọn ní máa ń sín gbẹ́rẹ́ sí ojú ara àti ebi kọ́lọ́ fún àwọn ènìyàn. They are the one who put incision in the private part. àwọn and ló ń ṣe ìwẹ̀ etí odò. They are the one who beg for people at the riverside. àwọn ní ṣe ìrúbọ They are the ones irun.
o. I will make ear sacrifices. àwọn ni máa ń gba àdúrà ẹsẹ̀ lásán. They are the ones who pray Láì wọ bàtà. with bare feet. àwọn ló máa ń sọ pé kéèyàn bọ́ sọ̀rọ̀ tó bá ti bọ́ tẹ́tẹ́ gbàdúrà tá a ní ká jù sínú igbó. And they are the ones who say, put off your clothes and pray on it and later throw it àwọn in the ní bush. máa ní ẹ̀dùn oúnjẹ tàbí ìpèsè sínú odò tó ń sàn. And they are the ones who tell you to pour food or sacrifices. àwọn ní máa ń fẹ̀yìn wọlé ìjọsìn láì ṣe bí aláwo. And they are the ones who enter into the church with the back. àwọn ní ṣètò iṣẹ́ sára ẹni dìyẹ tí wọ́n ní kéèyàn fẹ́ra gbogbo ara rẹ̀ ní ìhòòhò. And they are the ones who make sacrifice on egg and then àwọn the body labókù with. sọ̀rọ̀. They are the ones who speak out àwọn ní with the parí dead. iṣẹ́ sára ẹni wọ́n ní kéèyàn rọ́ mi. They are the ones who make sacrifice on egg and tell you to swallow it. àwọn ní máa ṣe sàrà onírúurú wọn fi bẹ́ẹ̀ de ṣe sàrà wọn á fi gbogbo rẹ̀ ṣe sàrà. They are the ones who do public food for people to eat. àwọn ní máa ṣe sàrà èso. They are the ones who use fruit as public food. àwọn ní wẹ́ríwẹ́rí tí máa ń wẹ́rí. They are the ones who wash head. àwọn ni wọ́n ṣètò àwọn àṣejẹ oríṣiríṣi fáyẹ̀ láti lọ́ máa jẹ. They are the ones who make a different propitiation for wọ́n á ní people kẹ́ to ẹ gbómi eat. sínú oòrùn ní ọjọ́ méje. And they will tell you to put water in the stove for 7 days. àwọn ló máa ṣètò 6 and 7 book of Moses. They are the ones who use the 6 and 7 book of Moses. àwọn ló máa ṣe ètò tí gbogbo ìrìn àjò àwọn dàbí ti aláwo àti oníṣègùn. Everything about them is like a diviner or witch doctor. nígbà tẹ́nìkan débẹ̀ tó ní When mo mọ̀ someone calls and say, lálàá I had a dream. a ní lọ mú pijamasi àtàṣọ ìbora rẹ̀ wá kó ṣàdúrà sí. I go and bring your pajamas and your wrapper so I can pray on it. ìkòkò ni wọ́n. They are wolves. ìṣe wọn jọ ti babaláwo àti oníṣègùn. And their acts, their doings look like that of a witch doctor and a diviner. ìṣe wọn fẹ́ wọ́n hàn wípé ìkòkò ni wọ́n. All their doings make people to know that they are wolves. a Bible follower. Jẹ́ ẹni tó ń tẹ̀lé Bíbélì. not a traditional follower. A kì í ṣe ẹni tó ń tẹ̀lé àwọn oníṣe. àṣà wa lélẹ́yìí mọ́ tẹ̀lé àṣà. This is our mọ́ culture tẹ̀lé and iṣẹ́ àti tradition. àṣà. Don't follow tradition and culture. tẹ̀lé Bíbélì. Follow the Bible. torí pé wọ́n rí pé Because they know that. ìṣe bí babaláwa ti ṣeré òun la gbàgbọ́ òun ní bẹ lórí wa òun náà ṣe rí wa tàn The jẹ. reason why they deceive people is because people follow the tradition that forefathers. ọ̀pọ̀lọpọ̀ kì í lè béèrè tàbí kó fi Bíbélì kó fi ṣe ìwádìí ohun tí àwọn èèyàn wọ̀nyí bá sọ fún un. And many people cannot inquire or examine why they are doing this with the Bible. Arm yourself with knowledge. Di ara rẹ lámùrè pẹ̀lú ìmọ̀. wá ìmọ̀. Seek knowledge. wá òtítọ́ rí. Seek the truth. ka Bíbélì rẹ dáradára. Read your Bible very well. ṣe àwọn iṣẹ́ tí ẹ̀mí tó yẹ kó o ṣe nínú ilé. And do necessary spiritual work you should do at home. gẹ́gẹ́ bí quiet time ẹ àkókò ìdákẹ́rọ́rọ̀ rẹ. Your quiet time ní òwúrọ̀. in the morning. orin inú ìwé rẹ. Your hymn. ka Bíbélì rẹ. Read your Bible. gbọ́n tí Ọlọ́run bá yẹ sọ. And listen to what God is telling you. gbàdúrà. Pray. ṣé àwọn kan wọ́n jẹ́ kó mọ́ ọ lára. Let these things become part and parcel of you. hallelujah. Hallelujah. jẹ́ kí nǹkan ẹ̀mí máa ká ọ lára. I'll be so concerned with spiritual things. máa fúnra Have premonition sí àwọn ọ̀rọ̀ tó bá dàbí ẹni tó tako Bíbélì. on anything that is against the Bible. tẹ́nìyàn bá ríran kan sí ọ tó sọ ìran kan gbọ̀ngìdì fún ọ. If anyone tó wá tells wo you tó a vision, wádìí rẹ̀ Bíbélì tí ò sí. and you examine Fúnra the sí. Bible and it does not exist there, please have premonition on such. fúnra sí i. Have premonition on such. hallelujah. Hallelujah. arábìnrin kan. A woman. mo fẹ́ lọ gbàdúrà báyìí. lẹ́yìn ilé. I'll go and pray after this. arábìnrin kan. A woman. ó san ọrẹ àkọ́sọ ọrẹ àkọ́kọ́. I paid her first fruit offering. ó san ìkejì. Paid the second one. ó fẹ́ wá san ìkẹta. And she was about to pay the third one. wọ́n ló ń ka àwọn kankan lórí íńtánẹ̀tì. And she read something on the internet. pé irú nǹkan ẹgbẹ́ kò nílò kéèyàn ó san àwọn That kan you yẹn don't mọ́. need to pay all these things again. Ọlọ́run ti bùkún fún nígbà tó san ìkíní ìkejì yẹn púpọ̀. The Lord has blessed her while she paid the first and second one very well. mọ nígbà tó kò san ìkẹta. But when she did not pay the third one, onítorí tó ń gbọ́. and because of what she had,
àtòun àtàwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta together with our 3 ó children, wà nílé ìwòsàn. they were in the hospital. ìlọ́po mẹ́wàá ohun tó fẹ́ san gan ló fi tọ́jú àwọn ọmọ And àtàrà rẹ̀. she used 10 folds of what she wanted to pay to take care of her children èyí and tí herself. àwọn ìkòkò fẹ́ kó ṣẹlẹ̀ And this nílé. is what the woes wanted to happen. èyí tí inú wọn dùn sí And this is lélẹ̀. what they're happy about. láti sọ ọ́ di aláìní. In order to make you a Láti sọ ọ́ pauper, dológbèsè. to make you a debtor, láti sọ ọ́ di to aláìsàn. make you a sickler. ìdí tó gbọ́dọ̀ kéésì And ara. that is why you have to be careful. dídó lórí ẹsẹ̀. Rise to your feet. fẹ́ ká lọ gbàdúrà. Want us to pray. ẹ jẹ́ kí ojú wa kó wà ní dídì. Let's close our eyes. ẹ já sọ fún Ọlọ́run. Let us tell God. ìwọ tó o ti fi ayé rẹ fún Jésù Kristi. If you have not given your life to Jesus Christ, àǹfààní ńlá lélẹ́yìí. this is a great opportunity for you. àǹfààní ńlá lélẹ́yìí. This is a great opportunity for you. sọ fún Ọlọ́run. Tell God, bàbá Father, ẹlẹ́ṣẹ̀ ni mi. I'm a sinner. ṣàánú fún mi. Have mercy on me. mo ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Confess my sins. Olúwa dáríjì mi. Lord, forgive me. fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Cleanse me with your blood sọ mi dènù mọ́ and pápátá. make me whole totally. agbára ẹ̀ṣẹ̀ nínú ayé mi. Destroy the power of sins in my life. tún mi ṣe láti òní lọ. Prepare me from mo today. ti pinnu láti kọ̀ gbogbo ẹ̀ṣẹ̀ sílẹ̀. I'm determined to àti láti máa tọ̀ ọ́ lẹ́yìn. forsake all my sins and follow ràn mí you. lọ́wọ́. Help me. ràn mí lọ́wọ́. Help me. ìṣiṣẹ́ ńlá ló ti gbé tó dára And jùlọ you lónìí. have taken a good step today. ó gbàdúrà wípé Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́. Amen. ó sì máa dàgbà sínú agbára rẹ̀. Amen. ò ní padà. Amen. ò ní ṣubú. Amen. bó o ti ń wúlò fún ara rẹ̀ ó mọ̀ wúlò fún Ọlọ́run. Amen. ó wúlò fún orílẹ̀-èdè. Amen. bẹ́ẹ̀ ni yóò rí. Amen. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus' name. a fẹ́ lọ gbàdúrà. And we want to pray. Open my eyes, oh Lord, hallelujah. Open my eyes, oh Lord, hallelujah. Open my eyes, oh Lord, I am ready to obey. Open my eyes, oh hallelujah. Open my eyes, oh Lord. Hallelujah. Open my eyes, oh Lord. I am ready to obey. Open my eyes, oh Lord. Bí ọwọ́ rẹ lé ojú rẹ. Hallelujah. ó fẹ́ kó o gbé ọwọ́ méjèèjì lé ojú I rẹ. want you to place your 2 hands on your wàá máa eyes. sọ wípé And you will say, gbogbo ìbòjú òkùnkùn. every evil veil, Olúwa fi iná ká kúrò Lord, lójú rẹ. remove it by fire of my eyes. Hallelujah. Hallelujah. Every spiritual cataract. Gbogbo àìsàn ojú òkòkò. ó yá máa jáde ní ojú. Come out of my máa eyes. jáde ní ojú. Come out of my ó yá eyes. pariwo àdúrà. And pray. orúkọ Jésù gbogbo ìbòjú òkùnkùn. Every evil covering èyí tó bò mí lójú. that covered my house, Olúwa máa ká kúrò. Lord, remove it. iná ká kúrò. Fire, remove it. agbára tó wà náà jẹ́ The Jésù yá ká power kúrò. of just remove it. gbá dáadáa. Pray it very well. gbogbo tí wọ́n pè ní ìṣújú òkùnkùn. Everything called evil Cataract. eye covering, cataract, ó yá máa ká kúrò. be removed. máa ká kúrò. Be removed. máa ká kúrò. Be removed. lójú mi ká From my kúrò. eyes, be removed. ẹ̀mí mọ́ ká kúrò. Holy Spirit, remove it. ká kúrò. Remove it. àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. gbogbo ọdẹ gbogbo àwọn ọlọ́dẹ ọkàn.
àwọn tí ń dọdẹ ọkàn. Everyone who is after my soul. mo fẹ́ kó o gbà dáadáa. I want you to pray it very well. tàbí kí n sọ pé gbogbo ọfà àwọn tí ń dẹ ọdẹ ọkàn. Every arrow of the hunters of the soul. so hunters ẹ jáde lórúkọ Jésù. Come out in the name of jáde ó Jesus. yá Come pariwo out. àdúrà orúkọ Jésù gbogbo ọfà àwọn ọlọ́dẹ Every ọkàn. arrow of the soul hunters. ó yẹ jáde. Come out. ẹ jáde. Come out. jáde lára mi. Come out of my body. jáde lára mi. Come out of my body. jáde lára mi. Come out of my body. gbàdúrà yín Pray dáadáa. the prayer point very well. fúra Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. gbàdúrà kẹta. Pray the third prayer ó point. fún ẹ̀gún kò ní dára fún ọ. Every cause that shall not be well with you. mo fẹ́ kó o gbà dáadáa. I want you to pray it very well. gbà cause of it shall not be well with you. Gbogbo ẹ̀gún kò ní dára fún ọ. Olúwa parun ó yàdúrà. gbogbo ẹ̀gún kò ní dára fún ọ. Every cause that shall not be well with you. Olúwa parun. Lord, destroy it. agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù. Power of Jesus. máa parun. Destroy it. máa parun. Destroy it. máa parun. Destroy it. ìwọ ìránṣẹ́ gbà dáadáa. Celebrate máa that way. parun. Destroy it. máa parun. Destroy it. ẹ̀gún kò ní dára The fún ọ. cause shall not be well kò with ní you. dára fún ọmọ Shall rẹ. not be well with your Olúwa children. parun. Lord, destroy it. Olúwa parun. Lord, destroy it. jẹ́kẹ́lẹ́ rò gbẹ́rù ẹ̀. You carry it. ẹni tó gbé èpè kalẹ̀ kó forí Every dé. of the cause carry their load. fúra Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. ẹ ká gbàdúrà kẹta kí ẹ̀yin eléèké gbàyọ kẹsíkásí. Start these prayer points. Let's pray one more, then we'll round up for já the day. gbàdúrà kan lára àwọn àdúrà tó ga jù ní Bíbélì. And let's pray one of the greatest prayer points in the Bible. Olúwa dìde. Oh Lord, arise jẹ́ kí àwọn ọ̀tá rẹ tó wà nínú mi. and let your enemies inside of me kó máa túká. scatter. ó yàdúrà. Pray. orúkọ Jésù. Olúwa dìde. Oh Lord, jẹ́ kí arise. àwọn ọ̀tá rẹ tó bẹ nínú ayé Your mi. enemies in my kó máa life. túká pẹ̀lú iná. Scatter by fire. ẹ máa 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 túká pẹ̀lú iná. Scatter by fire. àwọn ọ̀tá rẹ tó bẹ nínú mi. Enemies in me. ẹ máa túká. Scatter. In the name of Jesus. fúra Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. ẹ̀yin kan wà lára yín tí ẹ ń gbàdúrà yìí. There are some people among those who are praying. ẹ ń lé nǹkan rere You are pursuing good things, ṣùgbọ́n ẹ ò bá a. but you did not catch up. Olúwa kàn ní kí n sọ fún The ẹ Lord said I should just tell you wípé that látòní lọ henceforth. wọ́n máa fi ohun rere máa lé ọ kiri. Amen. ẹ máa gbọ́n tẹ́mi Ọlọ́run sọ. And listen to what the Spirit of God said. Your unending laughter begins today. Amen. àwọn tó ń fi àwòrán búburú rẹ sọ́kàn àwọn aláàánú rẹ ojú tì wọ́n lórí lórúkọ. Amen. torí pé Ọlọ́run yóò bẹ̀ sí ní fi àwòrán rere rẹ sínú ọkàn wọn. Amen. ohun rere táwọn ọ̀tá ti lé jìnnà sí ọ látòní yóò bẹ̀ sí ní tẹ̀ ọ́ lọ́wọ́. Amen. ẹ jẹ́ ká gbàdúrà kan tó kù yìí. And let's pray the last prayer point. arábìnrin This woman, wọ́n di ọkọ tó yẹ kó o fẹ́ mọ́ kí n pè wọ́n báǹkì ẹ̀ sí ìsàlẹ̀ omi. the husband you should marry has been banged in the wọ́n marine world. báǹkì ìyàwó rẹ̀ sísàlẹ̀ omi. Your wife has been banged in the marine wọ́n world. báǹkì ìgbéyàwó rẹ̀ sísàlẹ̀ Your omi. marriage has been banged in ọmọ the tó yẹ marine kó world. o bí wọ́n tì í mọ́lé sínú ìsàlẹ̀ omi. Your children have rere been tó yẹ locked up kó in o the ṣe marine wọ́n world. tì í mọ́lé sísàlẹ̀ omi. Goodness and prosperity have been ṣùgbọ́n locked mo up in the sọ̀rọ̀ marine world. àṣẹ mi mọ́ jáde àti iná. Speak wonderful ẹ̀yin orò wọ̀nyí ẹ gbọ́rọ̀ Olúwa gbogbo ohun tí ẹ tì mọ́lé lórúkọ ní oyè ẹ̀jọ̀wọ́ rẹ̀. ẹ̀jọ̀wọ́ rẹ̀. ẹ̀jọ̀wọ́ rẹ̀. ẹ̀jọ̀wọ́ rẹ̀. ẹ̀jọ̀wọ́ rẹ̀. lórúkọ Jésù
forúkọ Olúwa. Hallelujah. ẹ jẹ́ ká gbàdúrà kẹrin. Now let's pray for prayer points. Arrows of lifetime battle. Àgbogbo ọfà ogun téèyàn ń jà téèyàn fi kú. mo fẹ́ kó o gbà dáadáa. I want you to pray it very well. ọfà ogun téèyàn fi gbogbo ọdún ayé rẹ̀ jà. And the arrow of lifetime battle. wà ní jáde lára Say, rẹ̀. come out of my padà heart. síbi tó tó bá ó yá pariwo àdúrà. orúkọ Jésù. gbogbo ọfà ogun tí ènìyàn fi gbogbo ọdún ayé rẹ̀. Every arrow of lifetime battle. Go back. Go back. Go back. Go back. Go back. Go back. lórúkọ Jésù lórí padà. Your sender. ọfà téèyàn fi gbogbo ọfà ogun téèyàn fi gbogbo ọdún ayé rẹ̀ jà. The arrow of lifetime battle without a ní resting. kò sọ́jọ́ ìsinmi lórí ọmọ No time of àjà rest of my lórí children. ọmọ àjà lórí ọmọ My children, àjà you fight to do kò ní everything. sinmi kò There is no gbádùn rest. ayé rẹ̀ There is no ó yá joy. padà Go back. jáde lára mi lónìí. Come out of my jáde Come on. jáde Come on. jáde Come on. jáde Come on. jáde lórúkọ Come on. ó yá padà. In the name of Jesus. gbogbo ní forúkọ Olúwa Olúwa ṣe fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ àfihàn fún ọ. In Jesus' most wonderful name we have prayed. Amen. na ọwọ́ rẹ sí ọwọ́ ọ̀tún rẹ sí mi níbi tí mo wà yẹn ọwọ́ ọ̀tún rẹ. Stretch forth your right hand towards me here. máa ṣe àmín. I'll be saying amen. mo pàṣẹ òróró ẹ̀mí mọ́ láti ọ̀run ó yá dà sínú ọwọ́ ẹ̀ báyìí. Amen. iná tí ò sí tí ò lè yanjú láti ọ̀run ó yá darapọ̀ mọ́ ọwọ́ ìṣe. Amen. ẹ̀jẹ̀ Jésù sọ̀kalẹ̀ sínú ọwọ́ yìí. Amen. kó níbẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀. Amen. ògo ni forúkọ Olúwa. Hallelujah. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus' name. wàá wá fi ọwọ́ yẹn wàá gbèlè wájú orí rẹ̀ wàá máa fẹ́ rọ́ọ̀bù ẹ̀ báyìí. Right hand on your forehead. I've been rubbing it wàá like máa this. ní gbogbo àmì Every mark tí kìí jẹ́ kéèyàn orí ojú rere. that doesn't allow one to get favor. gbogbo àmì àṣetì. Every mark of failure. gbogbo àmúbọ̀ rere. Every mark of get and lose. àmì ìjákulẹ̀. The mark of àmì failure. mọ́ The láṣeyọrí. mark of no prosperity. wà ní mo parẹ́. I rub you. máa rọ̀bù ẹ̀. Rub it. títí yóò fi gbóná máa rọ̀bù ẹ̀. It is hot. Rub it. máa rọ̀bù ẹ̀. Rub it. o lè fast. You may be fast. Rub títí it. yóò fi gbóná. Until become àmì hot. yẹn sí kúrò. And the mark. aláàánú arírẹ̀ rí ọ. And your brother. olùrọ̀ arírẹ̀ rí ọ. Your helper will locate you. amúnasẹ̀ rẹ̀ yóò rírẹ̀ rí ọ. Your flow will locate máa you. fi ọwọ́ ra. I rub it. máa fi ọwọ́ ra. I rub it. bó o ti fẹ́ ra yóò wọ sí Rubbing kúrò. it to be removed. máa sí kúrò. Be removed. iná darapọ̀ mọ́. Amen. iná darapọ̀ mọ́. Amen. ẹ̀jẹ̀ Jésù darapọ̀ mọ́. Amen. mo ní iná darapọ̀ mọ́. Amen. iná darapọ̀ mọ́. Amen. iná darapọ̀ mọ́. Amen. kó máa ṣí. Amen. kó máa ṣí. Amen. kó máa ṣí. Amen. kó máa ṣí. Amen. lórúkọ Jésù mo ní kó ṣí wò. Amen. Olúwa dúpẹ́. Thank you, Jesus. adúpẹ́. Thank you, Jesus. fún àdúrà Jésù Kristi Olúwa wa. Amen. bàbá wa ògo ni forúkọ ọmọ yìí. Hallelujah. adúpẹ́ fún ọ̀rọ̀ tó wọlé sí wa. a sì pẹ́ fún àyájọ́ tí ìsinmi ọpẹ́ tí ò ní Olúwa gba ọpẹ́ wa. Amen. bá a ti gbàdúrà àṣẹ Ọlọ́run kó borí rẹ̀. Amen. láti òní lọ́dún eré àti àánú Ọlọ́run kó máa bá ọ pàdé. Amen. ibi tó o bá ti wọ̀ kó rà ló gbà. ní Amen. àkókò tó burú bí eléyìí ní àkókò àjàkálẹ̀ àrùn tí ń ṣe àjàkálẹ̀ àrùn Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Amen. lórílẹ̀‐èdè Olúwa dá dúró. Amen. ní ìlú Ilé-Ifẹ̀ Olúwa gbẹ́sẹ̀ lé. Amen. a ò gbọdọ̀ rí i. Amen. Olúwa gbẹ́sẹ̀ lé. Amen. ẹkún ò ní wọlé rẹ. Amen. kò ní wọ àgọ́ rẹ. Amen. àwọn ọmọ rẹ tó wà lókè rẹ ẹ̀jẹ̀ Jésù kó pamọ́ ńlá làáfíà. Amen. gbogbo àwọn ọmọ ìjọsìn wà Olúwa pamọ́ ńlá làáfíà. Amen. agbára rẹ kó sì jùlọ wá. Amen. ògo ni forúkọ Ọlọ́run. Hallelujah. Jésù Kristi Olúwa wa. Amen. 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 In Jesus' name. Bless the Lord. Hallelujah. ẹ̀ẹ̀kan sí mo kí gbogbo apẹ́ àkóso. Once again, I greet everyone Lord, happy that's why Sunday. Lord, Shall we God, go with us in Jesus' name? àwọn ètò ìsìn wa ń lọ bí a ti ṣètò rẹ̀. Our service continues as àyẹ̀ ni planned. pé house fellowship wa ń tẹ̀síwájú. Which means our fellowship continues. à ń tẹ̀lé àwọn òfin àti àtẹ̀lé ti ìjọba. And we are following government directives. Distancing and so on. And social distancing àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ lọ. ká fọwọ́ wa And let us keep on washing our pẹ̀lú hands ọṣẹ. with soap. ẹ ká dẹ̀ disinfect gbogbo àyíká wa let tá a us bá láǹfààní rẹ̀. Disinfect our environment if tó we bá have the necessary pé opportunity. ká lo ilé tó fi ń bo imú àti gbogbo rẹ̀ If ká there lò ó. is need for us to use a face mask and let us use it. Yóò dára fún wa It shall be well with lórúkọ. us in Jesus' ó name. mọ̀ wípé kò ní kàn wá. I know that it will not come near us. àwọn tó ṣèkàn Ọlọ́run adáwọ́ ìwòsàn ní wọn. Amen.
mo kí alẹ́ kan sí pé I greet you once again. a kú ti àyájọ́ ti ìsinmi ọ̀pẹ. Happy Palm Sunday. Àlàáfíà pípẹ́ láti fi ṣe ọdún ti Easter tó ń bọ̀ lórúkọ Jésù. Amen. Ẹ ṣé.